number 42. Hymn 42.
gbogbo orun orí wa jẹ́ kìkì ahọ́n kò tó yin Ọlọ́run. Òun ni olùpamọ́, òun ni olùbùkún, òun ni olùdáǹdè, òun ni olùwòsàn, òun ni Ọlọ́run, òun ni Olúwa, òun náà ni Olódùmarè, gbanigbani tó tó gbani, ẹ̀rù jẹ̀jẹ̀ nínú àwọn ọ̀run, ọba tá a yìn tẹ̀rùtẹ̀rù, onílé ọlá, alágbàlá ìmọ́lẹ̀, Ọlọ́run tó ń jẹ́ èmẹ̀nẹ. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí a máa yin Ọlọ́run yìí, Ọlọ́run tí ń bá ní rìnrìn àjò tó ń ṣíwájú ẹni lọ, Ọlọ́run tó ń pe mọ́lẹ̀ níjà tó ń sọ di àjẹ́ níwájú ọ̀tá, gbanigbani Ọlọ́run ìyanu. Olúwa ẹ ṣé o, Olúwa ẹ ṣé.
àjọsìn. Àmín. Okay, hallelujah. Ẹ jọ̀ọ́ má bínú, a ó tún dìde, a ó kí hallelujah méje tó níná sí Ọlọ́run fún ìdásí àti ìpamọ́ ààbò ojúrere orí ọ̀fẹ́ tá a rí gbà lórí òkè yìí láti rí Sunday kìíní. Mọ̀ pé wà tá à ń dàgbà Nàìjíríà ẹni lọ́dún láàbí tí ó wá máa múra mo dẹ̀ rí pé a ṣe bẹ́ẹ̀ náà tó ẹ jẹ́ ká dìde hallelujah tó níná láti inú ọkàn wa. Ẹ jẹ́ ká fi ìbùkún fún Olúwa gbogbo ohun tó wà nínú wa lónìí kó ní Ọlọ́run lógo pẹ̀lú hallelujah tó níná méje ó yẹ o. Hallelujah! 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 Kí Olúwa kó gba ẹbọ ọpẹ́ wa. Àṣẹ yìí àṣàmùdún lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká farabalẹ̀ láti gbọ́ àwọn ìfilọ̀ wa. Ẹ jẹ́ ń jarí ẹni tó ń bá wa jọ́sìn fún ìgbà àkọ́kọ́. Kò sí, mo mọ̀ pé wọ́n ń bọ̀ lọ́nà rẹpẹtẹ lórúkọ Jésù. Ní orúkọ àwọn ẹbí Táíwò àti Adédípẹ̀, wọ́n dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún àdúrótì gbogbo members Yorùbá Christian Fellowship àti ẹbí Dágundúró fún àdúrótì àti àṣeyẹ èyí tí a ṣe lórí ọmọ ológo ọmọ ọlọ́lá tí Olúwa fi ta ìdílé náà lọ́rẹ. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run pé ìkómọ ìsọmọlórúkọ la fi bẹ̀rẹ̀ ọdún tuntun lórí òkè Dágundúró. Ìdánilójú pé bí bàbá ń pòǹgbẹ láti sọ ìbẹ́ta lórúkọ, mo dẹ̀ mọ̀ pé a rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Tèmi á pẹ̀lú hallelujah. Ẹ jẹ́ ká fi sọ́kàn ní February 9 ní agbára Ọlọ́run a ó gbé ọmọ náà padà wá fún baby dedication. Ẹ jọ̀ọ́ gbogbo aláfiwé pé February 9, 2020 lórí òkè yìí. Ní orúkọ àwọn bàbá wa a dúpẹ́ ní ọwọ́ gbogbo àwọn ministers àti òṣìṣẹ́ ní orí òkè Dágundúró àti Yorùbá Christian Fellowship tí wọ́n wá sí ìpàdé pàtàkì tí a ṣe ní ọjọ́ ti àná. Ní agbára Ọlọ́run a fi máa tó wa létí the next time tá a máa ṣe irú ìpàdé bẹ́ẹ̀. Hallelujah. Gẹ́gẹ́ bí a ti ń fi lọ ní agbára Ọlọ́run a ó ní ìsìn ìdágbére fún àwọn màmá wa Chief Mrs. Christian Abọ́sẹ̀dé Odùkọ̀yà, màmá àwọn bàbá wa Kẹ́hìndé Odùkọ̀yà tí a ó ṣe níbí ní January 10. It is on Friday, January 10, Friday tó ń bọ̀ yìí ní bíbá ní agogo 6 gẹ́gẹ́ bí ẹbí Dágundúró ẹ jọ̀ọ́ a rọ̀ wá kí a fi tìfẹ́tìfẹ́ dúró ti ìdílé yìí. Hallelujah. Ìsìn ìdágbére àti ìfaralélẹ̀ àwọn màmá wa nínú Olúwa Dickness Felicia Ọ̀dẹ́lékè, màmá brother wa brother Sunday Ọ̀dẹ́lékè, gbogbo alamọ̀ bàbá ìfẹ́. Ìsìn ìfaralélẹ̀ màmá wọn ní orílẹ̀-èdè Nàìjíríà ní January 17, 2020 wọ́n ṣe service of song ní ilé wọn ní òkè odò ọba ní Ọ̀ṣun State aago 5 ní Ọ̀ṣun State ní agogo 5. Then funeral service ní January 18, 2020 at Christ Apostolic Church Òkè Ìgbàlà Òkè Ọba District Headquarters ní 10 a.m. Then reception at Adebimpe Event Center Òṣogbo. Ẹ jọ̀ọ́ máa wò pé nǹkan tó ń ṣe Nàìjíríà kí lédè ta fi ń lọ. Ìgbà míì a lè ní èèyàn nítòsí níbẹ̀ tán wà nítòsí a lè rán wọn lọ láti lọ ṣojú fún wa gẹ́gẹ́ bí ẹbí àti gẹ́gẹ́ bí ẹbí Dágundúró. Ìdí ẹ̀ tá fi ń ṣe léyìí nìyẹn. Dẹ̀ mo rọ̀ wá ní àsìkò ẹ jẹ́ kí gbogbo wa dìde gẹ́gẹ́ bí ẹbí láti fi àdúrà ran ìdílé yìí lọ́wọ́ àti ọjọ́ náà kí Olúwa nínú àánú ẹ̀ kó gba àkóso. Wọ́n ti dá ọjọ́ jẹ́ k'Olúwa kó jẹ́ kó kóore, ohun ibi tó ń yẹ ọjọ́ kó má ṣe yẹ ọjọ́, gbogbo àwọn tó ń lọ k'Ọlọ́run ṣọ́ wọn lọ, ohun gbogbo tó ń fẹ́ ṣe k'Olúwa kó gba àkóso, wúrà àti fàdákà tó nílò k'Olúwa kó jọ kó fi fún wọn, kán padà wá pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀rí. Ẹ jẹ́ ká dìde láti gba àdúrà.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Bákan náà gẹ́gẹ́ bí a ti fi ń lọ Memorial Thanksgiving Service wà fún ìkan náà àwọn màmá wa tí Olúwa pè sí ilé ògo ní November 12 ní last year. Ṣùgbọ́n ìkan náà màmá wa lórí òkè Dàgúndúró ni wọ́n padà lọ́lé Olúwa dẹ̀ pè wọ́n. So January 26 níbí báyìí náà la ó ti ṣe ẹjọ́ jẹ́ ká fi sọ́kàn ká dẹ̀ gbárùkù ti ẹbí náà. Bákan náà àwọn bàbá wa Chief Charles Kọ́láwọlé on February 19 wọ́n máa ṣe birthday Thanksgiving. Sorry, February 19. Oh, January ni. Okay, sorry. January 19th wọ́n máa ṣe Thanksgiving, birthday Thanksgiving wọn. Ẹ jẹ́ ká múra bàtà ijó wa ká mú sílẹ̀. Torí keep on shining àtúnrí wọn ní another level níjọ́ yìí lórúkọ Jésù. Ẹ kí hallelujah. Service of song for Mama Abiodun Esther Ademefun ní Adétúyì. Mama àwọn màmá wa màmá àrò. Gbogbo àwọn màmá àrò. Hallelujah. Ní agbára Ọlọ́run ní oṣù kẹta March 21st níbí báyìí ní agogo 7. Mama Ademefun wọ́n máa sin wọ́n ní April ní Nàìjíríà. Gbogbo wa ọmọ rere àgbẹ̀yìn gbogbo wa. Àdúrà orí ìlà wa yóò máa wà bí a ti ń ṣe ní dédé agogo 6:30 sí aago 7 ní Monday through Saturday. Ẹ jẹ́ ká túbọ̀ kéde àdúrà orí ìlà yìí fún àwọn èèyàn wa. Bákan náà àdúrà wa ní ọjọ́ Sunday ní ìrọ̀lẹ́ ní dédé agogo 6 àti níjọ́ Wednesday lóyìnbó èdè Gẹ̀ẹ́sì ní dédé agogo 9. Ẹ jẹ́ ajẹ́ olóòótọ́. Bákan náà Tuesday prayer meeting. Ẹjọ́ eléyìí ṣe pàtàkì kò sí tí ò pàtàkì nínú gbogbo program wa ọ̀pọ̀lọpọ̀ àná àwọn ò mọ̀ àwọn ò kì í gbọ́. À á gbìyànjú láti máa fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ láti rán àwọn ènìyàn létí. Olúwa ń ṣe bẹ̀bẹ̀ láàrin ètò Tuesday àti àwọn crossover wa ní oṣooṣù. A ti mọ̀ pé oṣooṣù la ń ṣe crossover ń sìn ní agogo 10:30. Olúwa rán wa létí Ọlọ́run á dẹ̀ fàyè gba gbogbo wa. Kí a tó parí ìsìn kí a tó ṣe oore ọ̀fẹ́ àwọn màmá wa Adégúnjú wọ́n ní ọ̀rọ̀ ẹ̀rí láti share pẹ̀lú wa. Ẹ kí hallelujah. Tí àfikún bá wà nínú àwọn ọ̀rọ̀ wa Ọlọ́run àwọn bàbá máa fi tó wa létí. Ẹ jẹ́ ká palẹ̀ ọ̀rẹ́ wa mọ́. Ìwé òwe orí 3 ẹsẹ̀ 9 àti ẹsẹ̀ 10. Ẹ jọ̀ọ́ ẹ bá mi project ẹ̀ máa ka ní English àti Yorùbá. Ìwé òwe orí 3 ẹsẹ̀ 9 àti ẹsẹ̀ 10. Ó ní Yorùbá ó ní fi ohun ìní rẹ bọ̀wọ̀ fún Olúwa àti láti inú gbogbo àkọ́bí ìbísí oko rẹ. Bẹ́ẹ̀ ni àkà rẹ yóò kún àká rẹ yóò kún fún ọ̀pọ̀lọpọ̀ àti àgbá rẹ yóò sì kún fún wáìnì titun. Ok, lóyìnbó òyìnbó yẹn yé mi dáadáa ju Yorùbá lọ. Proverbs 3:9 and 10. It says, "Honor the Lord with thy substance and with the first fruits of thine increase, so that thy barns be filled with plenty, and thy presses shall burst out with new wine." Ẹ jọ̀ọ́ àwọn ushers, envelope first fruits. Ẹnikẹ́ni tó bá gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run tí a kà yìí, àǹfààní wà. Mo mọ̀ pé a ò ṣerú ẹ̀rí ní orí òkè àdúrà yìí, ṣùgbọ́n ìtọ́ni nǹkan kan mo lè bàbá wà ń bí kì í ṣe pé wà ń bí mo ṣe ń sọ lójúmọ́ mo lè sọ lẹ́yìn wọn náà wípé bàbá ò kì í ṣe nǹkan kan láìsí ìtọ́ni Ọlọ́run. Èèyàn ni wọ́n o, he can make mistakes,
But I know that for sure that he doesn't do anything without direction from God. So Olúwa ló darí wọn pé ká fi fún ìpè first fruit síta, ẹni tó bá gbàgbọ́ nínú ẹ̀ kò ṣe. Nígbà tó sọ fún mi láàárọ̀ pé kí n ṣe lè pé bí ìtọ́ni Ọlọ́run verse tí Olúwa fún mi nìyẹn. Ṣé mọ̀ pé ẹ̀mí Ọlọ́run ìkan ṣoṣo ni. Ẹ jẹ́ ká lọ kà á dáadáa. Wọ́n fún wa ní envelope yẹn. Ẹni tí mí pé a ṣẹ̀ṣẹ̀ sọ for the first time tí ò bá múra sílẹ̀, mo fẹ́ kó lọ ka verse yẹn. Ó dàbí Málákáì ni, ó ní ẹ fi èyí dán mi wò. Bíbélì dẹ̀ sọ fún wa pé ẹ má dán Ọlọ́run wò, àbí? Ṣùgbọ́n Ọlọ́run fúnra rẹ̀ ló ní kẹ́ fi èyí dán òun wò. Ó ní kí a mú first fruit wa wá. Ó ní àkà, àbí? Àkà wa á kún. Then kíni wa barrel wa, àgbá wa á tún kún fún ọ̀pọ̀lọpọ̀ wáìnì titun. Ìlérí Ọlọ́run wà níbẹ̀. Ẹni tó bá gbàgbọ́ nínú ẹ̀, a ó fún wa ní envelope. Ìdarí Ọlọ́run ni, nítorí pé Olúwa fẹ́ bùkún fún wa. A ò ṣe rí but ìdarí Ọlọ́run ni. So ẹni tó bá lè ṣe nísìn, wọ́n fún wa ní envelope. Ẹni tí ò bá lè ṣe nísìn, mo fẹ́ kẹ́ ẹ gbá envelope yẹn lọ sílé, kẹ́ ẹ wá gbàdúrà sí i, kẹ́ ẹ bẹ̀bẹ̀ pé Olúwa darí mi. Ọlọ́run tí kì í dojú tì ní Ọlọ́run dágun dúró. Tó bá sọ̀rọ̀ ń ti ọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn. So ẹ jọ̀ọ́ ẹni tó bá fẹ́, ushers ẹ bá mi by show of hands, ẹ bá mi fún wọn ní envelope first fruit. Okay, tó bá ń palẹ̀ mọ́, ẹ ti rí. Wọ́n ń palẹ̀ mọ́ lọ́wọ́, ṣáà ti palẹ̀ mọ́ ọrẹ wa. Ṣé wọn pé first Sunday ní àwa yìí? Ó yẹ ká rú ẹbọ tó jọjú níwájú Ọlọ́run. Kì í ṣe bàbá Daniel là ń fún lówó. Iṣẹ́ Olúwa ni, orí ọ̀fẹ́ dẹ̀ ni fún wa láti jẹ́ ẹni tó ń fi sí inú iṣẹ́ Olúwa. Èrè púpọ̀ wà níbẹ̀. Kì í ṣe owó nìkan ni èrè tá à ń rí gbà ẹ̀yin ọmọ Ọlọ́run. Àlàáfíà, ìbùkún, jíjẹ mímu lórí ọmọ ní gbogbo ọ̀nà. Tó náà tó máa ní ká fi ọrẹ sílẹ̀, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká ṣe tinútinú. Bíbélì gan sọ fún wa pé Olúwa ní inú dídùn sí ẹni tó ṣe kí ni ẹni tó mú ọrẹ wá, cheerful giver. Ẹ má jẹ́ àròjú. First Sunday, ohun gbogbo tá a ní ẹ jẹ́ ká fi yin Ọlọ́run lógo. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí ẹbọ ọpẹ́ wa kó jẹ́ ìtẹ́wọ́gbà. Ẹ jẹ́ ká dìde. Mo wá fẹ́ kó rán ẹbọ yẹn níṣẹ́. Sọ fún Ọlọ́run àti ìdámẹ́wàá náà o. Ẹ má jẹ́ Ọlọ́run lólè o. Mo fẹ́ kó rán ọrẹ yẹn níṣẹ́. Olúwa, ọrẹ tí mo kọ́kọ́ mú wá ní 2020 ni ọ̀pọ̀lọpọ̀ gbàgbọ́, ṣùgbọ́n mo fẹ́ ká gbàgbọ́ nínú ọdún yìí. Ìgbé torúkọ Ọlọ́run ṣe ọ̀pọ̀lọpọ̀ ìlérí fún wa ní orí òkè yìí. Èmi ò gbàdúrà kí mi lọ ní àwa láti ta o. Àdúrà tèmi pé kọ́lọ́run kó raise mi lọ ní àláàrin wa. So ẹ jẹ́ káwa náà ká invoke ẹni tó bá fẹ́. Ok, wá fún wọn. Ó yẹ ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Ọlọ́run alààyè, bá mi yà sí mímọ́, báyìí mo fẹ́ kó ṣe. Ìbéèrè olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀, bẹ̀rẹ̀ sí ní sọ tirẹ̀ nínú ọdún tuntun. Olúwa má ṣe mí ní bùkátà títí ọdún yìí máa fi parí. Orí ọ̀fẹ́ láti máa mú wá sí iwájú rẹ̀ Olúwa fi fún mi. Bàbá ńlá wa Ábúráhámù ó rú ẹbọ, ọ̀run ṣí ó súre fún. Nóà rú ẹbọ, Ọlọ́run bá dá májẹ̀mú. Sólómọ́nì rú ẹbọ, Olúwa bá dá májẹ̀mú. Mo fẹ́ kí wọn náà rú ẹbọ tó o bá fi nǹkan tó jọjú sí tó tó àpò yẹn ṣe kó rú ẹbọ sí Ọlọ́run ní Sunday kìíní. Ipò tẹ̀ wà láyé wà láàyè. Kí Olúwa kó gbọ́ ẹ̀bẹ̀ àti àdúrà wa. Ẹbọ wa kó dàbí òórùn dídùn, kó ṣe mímọ́, kó ṣe ìtẹ́wọ́gbà. Kí ọ̀run kó súre fún wa. Ọdún yìí kó yàgò fún wa. Ká láyọ̀ ká lè máa dúró níwájú Ọlọ́run títí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jọ̀ọ́ first fruit envelope yẹn ni, if you are interested, raise your hands. The ushers will give you Proverbs 3, 9 and 10. Ẹ jẹ́ ká kà á, ká béèrè lọ́wọ́ Ọlọ́run. Olúwa, ohun tó fẹ́ kí n ṣe, ká dẹ̀ wá mú wá ní ọjọ́ mẹ́jọ.
Ọlọ́run alàgbà Òrùbí wọ́n á yọrẹ ìsinmi mọ́ fún wa Elder Òrùbí. Ó ṣe Ọlọ́run ìyanu adúpẹ́ ọba tí ó pọ̀ nípa àti agbára fún oore ọ̀fẹ́ láti òfin fún wa láti mú ọrẹ àkọ́kọ́ wá nínú ọdún 2020. Ó ṣe Ọlọ́run ìyanu gba ọpẹ́ wa. Ọrẹ náà rèé tí a ti mú wá síwájú rẹ àyà sí mímọ́ fún lílò fún iṣẹ́ rẹ àyà sí wọn nípa ní orúkọ ti Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Hallelujah. Wọ́n ṣe ṣe wà ní ìdúró mi báyìí àfi hallelujah kọ kí àwọn àti sista Jọkẹ́ Àgbìdá sista Àgbì ẹ máa bọ̀ wọ́njú gbogbo of course àjọ ń ṣe Yorùbá Christian Fellowship láti faith Elder Òrùbí àwọn ní ọkọ ọmọọba Elédùà àti gbogbo wa mọ̀ dáadáa hallelujah. Aṣọ tí wọ́n wọ̀ yìí nígbà tí mo ní kí wọ́n á yọrọ sí mọ́ mọ̀ pé ẹ máa wẹnu pé bóyá òyìnbó ló máa fi yọrọ sí mọ́ Yorùbá yọ̀ lẹ́nu wọn dáadáa ẹja fa hallelujah kíkan kí wọ́n káàbọ̀ ó yá o hallelujah you're welcome hallelujah thank you. Ẹ jẹ́ ká gbàdúrà. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi ohunkóhun tó fẹ́ sọ ìrìn àjò 40 ọjọ́ di 40 ọdún nínú ayé wa lórúkọ Jésù Olúwa bá wí. A gbàdúrà gbogbo agbára àti ipá tó mú ká dúró lójú kan tí ó mú kí ìtẹ̀síwájú kó bá ayé wa lórúkọ Jésù bá wa bí wò. Ogun tí ò mú kéèyàn kó tẹ̀síwájú. Bíbélì sọ pé ipa ọ̀nà olódodo a máa mọ́lẹ̀ sí lójoojúmọ́ ni a láti sún síwájú ni lórúkọ Jésù ohunkóhun tó mú ká dúró sójú kan. Work authorization àti lò ó ti dọ́dún 3. Ó yẹ ká ti gba green card àti dúró àwọn ojú Olúwa fún ọkọ ọdún kan tó ti yípo ó yẹ ká ti wà nílé ọkọ àti ṣègbéyàwó ọdún 3 rẹ̀ ó yẹ ká ti máa tọ́mọ. Ohunkóhun tó mú kéèyàn dúró sójú kan lónìí Olúwa bá fòpin sí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ṣé púpọ̀ akíra kú ọdún ńlá orúkọ tó bá wù wá lè fún ọjọ́ tó bá ti lè ṣe wá láǹfààní. Wọ́n pe ọjọ́ ìsinmi àkọ́kọ́ ní ọdún ńlá èmi náà ṣe gbà bẹ́ẹ̀ hallelujah. Bẹ́ẹ̀ tí ẹ̀dẹ̀ ìgbà ìmúra mi gan fi hàn pé à ń ṣọdún ńlá. Mo ṣe ìlérí fún àwọn kan pé màá wọ agbádá lónìí wọ́n jiyàn wọ́n ní mi ò ní wọ̀ á dẹ̀ pé àwọn èèyàn méjì jẹ́rìí pé tí n bá wọ̀ màá gba $100 tí n bá wọ̀ màá san $100 fún un. Tí ẹ bá rí tí n bá wọ àwọn aṣọ ìkíṣe bẹ́ẹ̀ náà ni ó wà lọ́wọ́ mi láti ra aṣọ wọ́n fi ọ̀pọ̀lọpọ̀ náà wọ́n fi fún mi ni. Ó bẹ̀rẹ̀ látòrí ìyàwó mi àtàwọn ọmọ mi nípa tẹ̀mí àti nípa tara èyí tí mo wọ̀ ẹni tó fún mi tí n bá dárúkọ ẹ̀ kí n má bàa embarrass ẹ̀ nígbà tó lọ sí Nàìjíríà ó mi ò mọ̀ ó béèrè measurement mi bóyá ó rẹ́ nìkan sí tó ṣàfù ní ẹ̀ṣẹ̀ ẹ̀kú ìnáwó sá ẹni náà Olúwa á bùkún yín lọ́pọ̀lọpọ̀. Jésù wá gbé mi dìde Ẹ̀mí Mímọ́ wá gbé mi dìde ṣòwò kí. Yeah.
gẹ́gẹ́ bí èyí tí wọ́n fi lé mi lọ́wọ́ gẹ́gẹ́ bí àwọn adarí àti alákòóso Yorùbá Christian Fellowship, ohun tí wọ́n fi lé wa lọ́wọ́ ká fi sọ̀rọ̀ ní oṣù yìí ní ìdàgbà nípa ti ẹ̀mí. Bí ẹ̀dá ènìyàn ipa mẹ́ta la wà. Ẹ̀mí lènìyàn, ó ń gbénú ara, ó sì ní ìyè. Man is tripartite. A man is a spirit dwelling inside the body, but it has a soul. Bí ẹ̀mí ṣe lágbára tó, ẹ̀mí ò lè darí ara láì jẹ́ pé ó gbanú ohun tí a ń pè ní ìyè ọgbọ́n ènìyàn kọjá. Ara yìí òun là ń fojú rí báyìí, ẹ̀mí a ò lè fojú rí. Ṣùgbọ́n gbogbo ohun tára ń ṣe, ara kọ́ ló ń ṣe, ó ń gba àṣẹ ìtọ́ni àti ìdarí láti inú ọpọlọ wa ni. The soul is the dwelling place of our mind, where emotion and intellect dwells. The body cannot control itself because it is physical. The spirit cannot interfere with the body unless it interfaces with the soul. Ipa mẹ́ta ni ènìyàn wà. Ìdúró mi tí ẹ rí ọdẹ náà ẹlẹ́rìí tara lẹ́rìí. Tí ẹ bá rí pé ènìyàn dàgbà, ó ti dàgbà nípa tẹ̀mí ni. Bí ò bá dàgbà nípa tẹ̀mí kò lè farahàn nínú ara. Ìdàgbà ẹ̀mí ló ń farahàn tí a ń rí. Hallelujah. Hallelujah. Ìwé Kọ́ríńtì kìíní orí 13 ẹsẹ̀ 11 ìdàgbà nípa tẹ̀mí. Ó sì ṣe pàtàkì. Ṣé ẹ wo pé ẹ mọ̀ pé èèyàn ń dàgbà nípa tara, tọ́mọ ò bá dàgbà nípa tara gẹ́gẹ́ bí òbí tó nífẹ̀ẹ́ àwọn ọmọ yẹn, a máa fún wa ní concern, a máa wo pé ọmọ yìí ò dàgbà. Lánàá nígbà tí a ń ṣèpàdé mo ní ẹ kíyèsí tóun ọmọ ọkùnrin bá ti ń kẹ̀, ó ti ń dàgbà dé level kan tí a ń láti ṣọ́ra pẹ̀lú ẹ̀ gidi gan. A ń láti máa kọ́ ní àwọn ẹ̀kọ́ ìpamọ́ra kó má bàa dáràn wá fún wa nílé. Ara àwọn àmì wípé ó ti ń bàlágà nìyẹn, ìdàgbà nípa tara. Yes ma. Nígbà tí mo wà ní èwe, èmi á máa sọ̀rọ̀ bí èwe, èmi á máa mòye bí èwe, èmi á máa gbèrò bí èwe, ṣùgbọ́n nígbà tí mo di ọkùnrin tán mo fi ìwà èwe sílẹ̀. Ọkùnrin tó dà yẹn kì í ṣe tara, ti ẹ̀mí ni. Ló fi jẹ́ pé ẹlòmíì tó bá sọ̀rọ̀, àgbàlagbà sọ̀rọ̀ báyìí, wọ́n á ní báwo làgbàlagbà ṣe ń sọ̀rọ̀ àgọ̀ báyìí. Physical structure ẹ̀kọ́ nínú ẹ̀mí ni. Hallelujah. Hallelujah. Bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí máa ṣe sọ, ènìyàn bíi bọ́lọ́run ṣe dá wa, a ní iyè nínú. Ẹni tí ò bá níyè ó ti kú. Bẹ́ẹ̀ ni àwa ní ẹ̀mí. Ìdàgbà nípa tẹ̀mí la fẹ́ sọ̀rọ̀ lé lórí ẹ̀ tí a ó sì fi ranra wa lọ́wọ́. Ẹ já òwe Jeremiah orí 3:15 ibi tí mo ti fẹ́ bẹ̀ wá rèé o. Mo fẹ́ bẹ̀ wá, ẹ ò ní jẹ̀bi ìpè lórúkọ Jésù Kristi. Ẹ ṣàmì ẹ̀ kí n lọ́dún ẹ ṣe. Olúkúlùkù wa la pè síṣẹ́. Ìyá tó bá bímọ á pè é sí iṣẹ́ ìbójútó ọmọ. Ọmọ ò gbọ́dọ̀ yàgbà mọ́ ẹ lọ́wọ́. The ministry of parenting is a ministry. You have a divine assignment from God to nurture that child so that he or she shall be able to fulfill the purpose of coming into the world. Afárá kan wà láàrin ọjọ́ tí a bí ọmọ àti ohun tọ́mọ yóò dà àti ẹni tí yóò jẹ́. Ṣé mo kọ́ nǹkan méjì ni? Ohun tí yóò dà àti ẹni tí yóò jẹ́. Afárá tó wà láàrin ẹ̀ ní iṣẹ́ òbí, kì í ṣe ti teacher. The bridge between a person born and the realization of the purpose of he or she coming to this world. That bridge is nurturing, parenting. Hallelujah. Hallelujah. Yes ma'am. Èmi ó sì fún yín ní olùṣọ́ àgùntàn gẹ́gẹ́ bí tinú mi. Ẹ̀dùn mẹ́ẹ̀dẹ́. Èmi ó sì fi fún yín ní olùṣọ́ àgùntàn gẹ́gẹ́ bí tinú mi. Ṣé ẹ gbà pé olùṣọ́ àgùntàn ni mí?
ẹ gbà bẹ́ẹ̀ ẹ sì gbà pé Ọlọ́run ló fi mí fún yín ni ó fi jẹ́ pé kò sí ẹnì kankan nínú yín tí lè sọ pé mo wá sílé ẹ̀ wá sọ pé mo fẹ́ apply láti di olùṣọ́ àgùntàn ẹ̀ àbí Ọlọ́run fi fún mi ó fi mí fún yín ní àjọṣepọ̀ wa àsọyé ló fi ń wà àwọn ọ̀rọ̀ míì wà tí n bá gbé kalẹ̀ lómi á ló le ṣùgbọ́n kò rí ibi yẹ sí nítorí àti fi mí fún mo fẹ́ kó ṣe rere ní hallelujah èmi ò fún yín ní olùṣọ́ àgùntàn gẹ́gẹ́ bíi tinú mi ẹ wá gbọ́ èyí tó kàn mí ń bẹ̀ o yes. tí yóò fi ìmọ̀ àti òye bọ́ yín. iṣẹ́ ojúṣe mi ni tí n bá bọ́ yín màá jẹ̀bi ìpè mi ò sì fẹ́ jẹ̀bi ìpè ẹgbẹ́ èèyàn ọmọ Ọlọ́run ìjọba ọ̀run yẹn àjọ máa débẹ̀ ni o wọ́n ṣe interview fún mi lórí tẹlifíṣàn ní ọdún kan wọ́n ní ta ni ẹni tó ṣe iyebíye jù tí mo fẹ́ bọ̀ lọ́wọ́ mo ní Jésù Kristi ni ààrẹ orílẹ̀-èdè kan ni mo fẹ́ bọ̀ ààrẹ orílẹ̀-èdè ọtí bá gbọ́ lọ́wọ́ tó fẹ́ lẹ̀ mọ́ mi lọ́wọ́ ni ṣùgbọ́n mo fẹ́ fojú ojú bá kí n rí olùgbàlà mi ẹni tó kú nítorí tèmi ó torí tèmi ọmọ Ọlọ́run ni ó sọ̀rọ̀ èdè ọmọ ènìyàn ó fi ọ̀run sílẹ̀ láti wá sáyé kémi lè fi ayé sílẹ̀ kí n fi lọ́run ó sọ̀rọ̀ èdè ọmọ ènìyàn kémi bá lè di ọmọ Ọlọ́run òun ni mo fẹ́ bọ̀ lọ́wọ́ rẹ̀ ìkíkan ni mo fẹ́ kó kí mi káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere not title there's no entitlement in titles káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere èmi dẹ̀ fẹ́ ṣojúṣe mi kí n má bàa jẹ̀bi ìpè ẹ̀bẹ̀ tí mo ń bẹ̀ yín rè o ẹ jọ̀ọ́ tọ́rọ̀ náà bá le ẹ má fi ṣèbínú ẹ gbà wípé mo fẹ́ kájọ ṣe rere ni Bíbélì sọ nínú ìwé Ìfihàn ó ní tí ẹ bá gba ọ̀rọ̀ mi tí ẹ bá jẹ́ ó ní á korò ní ẹnu ṣùgbọ́n tó bá dénú yín adùn ni yóò máa jẹ́ hallelujah ìdàgbà nípa tẹ̀mí àfẹ́ dàgbà nípa tẹ̀mí hallelujah ẹja sí bẹ́ẹ̀lì wa ìwé Kọ́ríńtì gbogbo àjọ máa kà ní ìwé Kọ́ríńtì kìíní orí 3 a ó máa kà láti ẹsẹ̀ kìíní dé ẹsẹ̀ 4 1 Corinthians chapter 3 verse 1 to 4 màmá yìí máa kà síwájú ká máa kà tẹ̀lé bóyá ìyànjẹ kó yá. ara èmi kò sì lè bá yín sọ̀rọ̀. èmi kò sì lè bá yín sọ̀rọ̀. bí àwọn tí í ṣe ti ẹ̀mí. bí àwọn tí ń ṣe ti ẹ̀mí. bí kò ṣe bí àwọn tí í ṣe ti ara. bí kò ṣe bí àwọn tí ń ṣe tara. àní bí àwọn ọmọ ọwọ́ nínú Kristi. àní bí bèbí bí ọmọ ọwọ́ nínú Kristi. wàrà ni mo ti fi bọ́ yín. mo ti fi bọ́ yín. kì í ṣe oúnjẹ. nítorí ẹ kò tí ì lè gbà á. nísinsìnyí náà ẹ kò tí ì lè gbà á. nítorí ẹ̀yin jẹ́ ti ara síbẹ̀. nítorí níwọ̀n bí ìlara àti ìjà àti ìyapa bá wà láàrin yín ẹ̀yin kò ha jẹ́ ti ara ẹ kò ha sì ń rìn gẹ́gẹ́ bí ènìyàn. nítorí nígbà tí ẹnìkan wí pé èmi ni ti Pọ́ọ̀lù tí ẹlòmíràn sì ń wí pé èmi ni ti Àpólò ẹ̀yin kò ha í ṣe ènìyàn bí? ẹ ṣe pọ̀ mọ́ ipa mẹ́ta ni a wà bá a ṣe jókòó ipa àkọ́kọ́ ni àwọn tí a pè ní onígbàgbọ́ tuntun Bíbélì máa pè púpọ̀ ó ní ẹ má ṣe fi ènìyàn tuntun ẹ má ṣe fi joyè ó ṣe ní láàánú pé ní ọ̀pọ̀lọpọ̀ ibi wọ́n á fi èèyàn tuntun joyè nítorí àpò ẹ̀wú Bíbélì ti kìlọ̀ fún wa pọ́lísì tí wọ́n fi kọ́ àwa ni wípé ẹ fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ àwọn èèyàn kan gbà sórí báyìí tí wọ́n bá ti gbà tó bá yé wọn kán tó jẹ́ kó kúrò lórí kó wọ ọkàn wọn kó gba ọkàn wọn tó bá gba ọkàn wọn lẹ lè gbé iṣẹ́ lé wọn lọ́wọ́ nítorí gbogbo iṣẹ́ tí wọ́n ń ṣe láti gbà tí ọ̀rọ̀ Ọlọ́run bá ti gba ọkàn wọn yẹn gẹ́gẹ́ bí èrò ọ̀nù wọn bí Ọlọ́run ṣe ẹ̀mí Ọlọ́run ṣe ń darí wọn ṣe máa ṣe get the word into their heads first. And let the word be loaded so much in their head it will drop into their heart before you place any assignment on the hand, head, heart, hand. Tí ẹ bá jump ẹ, ó máa mess iṣẹ́ yẹn up.
ibi tí a fẹ́ dé nìyẹn, ibi tí òye ọ̀rọ̀ Ọlọ́run á ti yé wa débi pé kò sí nǹkan tó ń gbélé wa lọ́wọ́ tí a kùn. Ẹlòmíì nínú wa a ní màá fi iṣẹ́ yẹn lẹ̀ fún wọn, wàhálà wọn ti pọ̀ jù, ṣé iṣẹ́ ara kankan lè so bẹ́ẹ̀ àwọn tí a tún bẹ supervisor fún overtime ó wá di iṣẹ́ Olúwa àwọn kanra jù. Ẹgbẹ́ àwọn tó ń wàásù mi ò lè darapọ̀ mọ́, mi ò lè darapọ̀ mọ́, wàhálà wọn ti pọ̀ jù. Tí n bá gbélé mi ò gbé dá, tí n bá gbélé mi ò gbé dá, kò tí ì gbilẹ̀ lọ́kàn wa tó ni. Èèyàn kì í sọ bẹ́ẹ̀ tó bá dàgbà dé level kan. Àwọn onígbàgbọ́ tuntun, àwọn onígbà kankan àti àpè ní onígbàgbọ́ tara ara ni wọ́n fi ń ṣe gbàgbọ́. Bíbélì sọ pé nínú ohun gbogbo ó ní bí ìrètí wa nínú ayé yìí nínú Kristi bá mọ nínú ayé nìkan ṣo, nínú gbogbo èèyàn àwa ya bòṣì jùlọ. Onígbàgbọ́ tara gbàdúrà fún mi ní green card, fún mi ní work authorization, dá mi lóhùn, tó bá ti dá lóhùn o túlẹ̀ o lọ nìyẹn. Ìjọ tí ìṣòro mi bá fi asáré wá jọ ṣe wọ́n lè tó wòlíì mẹ́wàá ò lè satisfy wọn. Nígbàgbọ́ tara nìyẹn. Hallelujah. A ó dàgbà lórúkọ Jésù Kristi. Ìwé Kọ́ríńtì kìíní tí a kà ẹ́ sórí kẹta la kà bí. Ok, ẹja wo Kọ́ríńtì kejì kìíní orí kejì ẹsẹ̀ 14. Torí àkókò a ó ṣe pápápá a máa pín ìwé kan fún wa torí kúrúkú máa fi tún ẹ̀jẹ̀ wa jẹ́ láti ṣẹ́pàṣẹ́sẹ̀ láti ṣe Olúwa. We want to rededicate ourselves because ìgbà yẹn lẹ́lẹ̀ jẹ́ kí iṣẹ́ mi kó nítumọ̀. Mo ti bẹ̀ yín pé kẹjọ kì í ṣe pé bẹ́ẹ̀ kò sí ìrìn àjò wa síjọba ọ̀run, kì í ṣe ìrìn àjò tó rọrùn. Sátánì ò fẹ́ ká lọ, àwa la máa yarí fún pé rárá o. Èmi kò bìkítà borúkọ mi kò sí láàyè. Èmi kò bìkítà borúkọ mi kò sí láàyè. Orúkọ mi wà nínú ìwé ìyè. Ètò ṣe pàtàkì nínú yẹn. Òkìkí Abacha ọkàn òun dà. Olórí ogun Iran òun dà. Bó ṣe lókìkí tó òun dà. Yes. 1 Corinthians 2:14. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n ènìyàn nípa ti ara kò gba ohun tí ẹ̀mí Ọlọ́run wọn ni. Kìrìsìtíánì tó bá jẹ́ nípa tara kò àti dáadáa mẹ́wàá aṣòro a ní ṣí fèrèsé ọ̀run kí ni a ní mi ò tí ì sanwó bíìlì ṣí fèrèsé a ti gbàgbé pé ńgbà tí ò lówó lọ́wọ́ òun ló ń bá ẹ san bíìlì nígbà tí iṣẹ́ bọ́ òun ló ń bá ẹ san bíìlì. Iṣẹ́ wa dé ní ìsìn ẹ wá bẹ̀ sí ní ṣe account ẹ calculate pẹ̀lú ẹ ti débẹ̀ ní àti mature débẹ̀ ní ẹ̀sùn. Nítorí pé wèrè ni wọ́n já sí fún wọn. Ó ti tán gbogbo nǹkan tí ẹ bá sọ ní bíìlì wèrè ló ń jà fún. Lánàá mo sọ pẹ̀lú ìbànújẹ́ ni mo sọ kàtúrí nínú wa tó ń pè é lónígbàgbọ́ tó ń wá sí Yorùbá Christian Fellowship tó tún ń yàlè. Àyà nítorí ohun tí wọ́n ní a ò gbọ́dọ̀ gbúrò láàrin wa. Èmi kì í ṣe leader tó ń leader wọn lágbèrè. Bíbélì kìlọ̀ fún wa. Ó wọ́n ènìyàn ọtí gan tí a ń fi fún yàn. Bíbélì sọ ó sọnù bíbélì ó ní kẹ́nikẹ́ni kó má ṣe fún yàn lọ́tí wáìnì mu. Kẹ́nikẹ́ni ká má fi ṣàlejò. Ó wà nínú Bíbélì. Àti ìsọdébẹ̀ gan ìwọ gan tí ń fi ṣe rẹ̀ lálejò. Hallelujah. A fẹ́ dàgbà ṣe àwọn kúngbà tí a kọrin ẹ̀wé lakọ. Jésù wá gbé mi dìde ó ní ìwọ ló jẹ́ kí n gbé ẹ dìde ó ń yọ kọ́rọ́ mọ́ mi lọ́wọ́ ni ẹ̀mí mímọ́ wá gbé mi dìde kẹ́ ń gbé ẹ dìde. Ó ní ọwọ́ mi ò kúrú láti gbà ọ́ ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ni tí a bá ń kìlọ̀ ẹ̀ṣẹ̀ ká lè ṣe rere ni tọ́lọ́ ń bá bless yín ó bless èmi náà bí a bá rí ṣe èmi náà rí ṣe nínú blessing tọ́lọ́ fún bàbá yìí ló rẹ ilé fún mi ó fit mi àbí kò fit mi ó fa ẹ̀ṣẹ̀ jàre nígbà tí mo kọjá lọ́wọ́ lẹ́dọ̀ ẹ̀mọ́ mi bẹ́ẹ̀ wọ́n gba agbára wọn fi borí mo ní èmi lọ lówó orí ẹ̀ lóòótọ́. Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ ká dàgbà ẹ̀yin ọmọ Ọlọ́run mo rọ̀ wá ní. Psalm 78
verse 41 a máa pín ìwé tí a máa fi sọ ìwé yẹn jọ ẹ fílẹ̀ kó pé ẹ kọ orúkọ yín ẹ kọ àdírẹ́sì yín ẹ sáàkù age bracket yín kẹ̀dẹ̀ sọ date tí wọ́n bí yín kí n lè máa pè yín láàárọ̀ kùtùkùtù ọjọ́ bá dé yín kí n lè gbàdúrà fún yín ni ẹ lè má fi yíyà sí it doesn't matter níjọ́ tí n bá pè yín màá béèrè age yín kí n tó gbàdúrà ìyẹn wà láàrin èmi àtẹ̀yìn hallelujah ṣé àǹtí kẹ́mi pin ẹ bẹ̀ sí ní pin ẹ máa pè bẹ́ẹ̀ ẹni tí ò tí ì gbà àwọn kan ti gbà lánàá kó máa gbà kẹ́ máa gbà ẹ máa filẹ̀ Psalm 78 verse 41 78:41 ẹ ṣe bí ọlọ́run ṣe lágbára tó ènìyàn lè di ọlọ́run lọ́wọ́ ó lè stop ẹ̀ pé má ṣe ó lè débi báyìí no go area yes. ní tòótọ́ wọ́n yí padà wọ́n sì dán ọlọ́run wò wọ́n sì ṣe àròpin ẹni mímọ́ Ísírẹ́lì. ẹ kà lóyìnbó yẹn better. Yes, they turned back and tempted God. And they tempted God. And limited the Holy One of Israel. Limited the Holy One of Israel because of the level of immaturity. Ìwé Galatia ó sọ ó ní bọ́mọ náà tiẹ̀ jẹ́ pé òun la jogún tí wọ́n pé òun lógún náà tọ́ sí. Ó ní láì tí ì jẹ́ pé ó dàgbà débi kúbẹ̀sì nípasẹ̀ àwọn yan àrólé kan fún ni ló máa darí ẹ̀. Ìwọ ẹ̀tọ́ ẹni láti jogún bàbá rẹ ṣùgbọ́n láì jẹ́ pé èèyàn dàgbà tó kò sẹ́ tó máa gbé àlééfà ọba lé ọ lọ́wọ́. Ǹjẹ́ mo wí pé níwọ̀n ìgbà tí àrólé náà bá wà ní èwe kò yàtọ̀ nínú ohunkóhun sí ẹrú bí ó tilẹ̀ jẹ́ olúwa ohun gbogbo. Ẹ ṣe mo bẹ̀ wá ẹ jẹ́ ká ṣe ìpinnu tó dáa ní ọdún yìí. Ìdàgbà kì í ṣe nǹkan téèyàn ń dàgbà lójijì. Ẹ máa ṣe díẹ̀díẹ̀. Mi ò sọ wípé gbogbo nǹkan tí a ń ṣe a lè kọ sílẹ̀ lónìí ṣùgbọ́n a máa mú díẹ̀ ni tó bá yẹ pé irọ́ mẹ́ta ló ń pa lọ́sẹ̀ di kókó di méjì kò sí nǹkan tó burú pé kẹ́hìn pé calculator lé lórí kó ṣe nítorí àkókò ti lọ púpọ̀ ẹgbẹ́ máa filẹ̀ ẹ bá filẹ̀ ẹ sísítà mi náà lè máa dá padà fún pẹ́ẹ̀nì tó bá fún yín pẹ̀lú ẹ̀ ẹ má dá padà ọ̀fẹ́ ni pẹ́ẹ̀nì yẹn ẹ máa mú pẹ́ẹ̀nì yẹn kì í kò yẹ kó kẹ́lẹ́ máriwo dání àǹtí kẹ́mi kò yẹ kó máriwo dání àti tíìmù yín ọwọ́ lẹ́ ń fi ṣiṣẹ́ ẹfẹ́ nu yẹn lẹ́fẹ́ mi ni mo ẹ ṣe thank you God bless you àkókò ti lọ mo fẹ́ ṣe demonstration kankan mo fẹ́ àwọn volunteers mẹ́ta èèyàn mẹ́ta dà 3 volunteers 1 2 3 ẹ ṣe àwọn dúró fún ohun gbogbo dáradára tọ́lọ́run dá àwọn dúró fún àlàáfíà àwọn dúró fún ọrọ̀ ta ló ń fẹ́ mẹ́tẹ̀ẹ̀ta ìkó hallelujah kan. àṣírí ẹ̀rẹ́ o bíbélì sọ wípé ẹ tètè wá ìjọba kíni kí ló ń tẹ̀lé tí ẹ̀ṣẹ̀ tí gbogbo ayé ń sá kiri ó ní èmi ò fi fún yín tí n bá ti gbégbèsè kan ẹ̀yin ẹ̀sùn síwájú pẹ̀lú mi sí level mi tí n bá ti grow one step by ẹ̀ tẹ̀lé mi bó ṣe máa ṣe kí lọ rán fún mi bí báyìí ẹ ṣe tí n bá ti gbégbèsè síwájú sí ẹ ti di jẹ ọ̀rọ̀ ti jẹ kí làwọn àlàáfíà tí n bá ti gbégbèsè kan sí gbogbo ohun tó dára pátápátá ẹ ṣe ẹ lọ jókòó ohun tí mo torí ẹ ń bẹ̀ yín ni wípé ẹ jọ̀ọ́ ẹ já sún síwájú nípa ti ẹ̀mí àti try nípa tara tó àwọn ẹ̀ṣọ́ tí a ń fi ń fara ẹlòmíì tó bá jókòó débi pé ó fẹ́ dress up báyìí ọgbọ̀n ìṣẹ́jú gbáko ni tara nìyẹn wọ́n tiẹ̀ tún ní àwọn kan wà tí wọ́n máa ń lọ patí láti máa fún yàn ní face make up mo pàdé ọmọ mi kan mo kí ọgbọ́n ni mo fi gbé mi ò dáàmú mọ́ mo kí lónìí dáadé ẹ̀dá mo ní mo dá ẹ mọ́ òun fúnra ẹ gbọ́n mọ̀ pé rate tó ń fi ṣe make up yẹn ó ti change ó ti mask ara ẹ̀ ẹ jẹ́ ká dìde. àǹfààní wà nínú ẹ jẹ́ ká dìde afẹ́gbàdúrà torí ọjọ́ ti lọ àǹfààní wà nínú kádàgbà àǹfààní wà èmi ti tọ́wò ó pé mi púpọ̀ ó pé mi
kì í ṣe pásítọ̀ nìkan, gbogbo àwọn ọmọ Ọlọ́run. Ǹjẹ́ nísinsìnyí ará, mo fi yín lé Ọlọ́run lọ́wọ́ Yes. àti ọ̀rọ̀ orí ọ̀fẹ́ rẹ̀ tí ó lè gbé yín dúró, tí ó sì lè fún yín ní ìní láàrin Ìní. gbogbo àwọn tí a sọ di mímọ́. Ẹ ṣe ìní yọ ẹ̀ka lóyìnbó inheritance. And now, brethren, I commend you to God and to the word of his grace, which is able to build you up and to give you an inheritance among all them which are sanctified. Ẹ ṣe a máa gbé ètò ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì kalẹ̀ ní Thursday tí a máa ń ṣe. Èmi àti jàre yín o tí n bá ti create environment for growth. Mo dẹ̀ fẹ́ kẹ́ wá. Ẹ rí i pé wọ́n tún ibẹ̀ yẹn ṣe. Gbogbo owó tí ẹ fún mi fún pastors appreciation àti Christmas ibẹ̀ la mo ná sí. A fẹ́ sọ di office àti classroom tó wà befitting so that ẹ tí ẹ bá tó wọ bẹ ẹ ti mọ̀ pé classroom Bible study la fẹ́ ṣe bẹ́ẹ̀ kì í ṣe Bible study a máa fi multimedia facility máa wà níbẹ̀ tí a máa lò. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín ẹ jẹ́ ká wá. A dẹ̀ máa ṣe leadership course fún gbogbo ẹ̀yin bàbá wa yìí. A jọ máa ṣe ni a bá ṣe course yẹn gbogbo oníkàkú ni máa ní lecture tí ẹ máa give wa. Wọ́n á kọ́ abá ṣe ń wàásù homiletics the art of preaching wọ́n kọ́ ni. Bíbélì pé o ṣùgbọ́n àkọ́ bí ẹ ṣe máa gbé kalẹ̀ tó máa yé àwọn ènìyàn. Àwọn ibìkan àti n bá débẹ̀ ìwàásù tí mo wà níbẹ̀ last ló máa fi ń pè mí lórúkọ. Tí n bá dé àgọ́ àdúrà nísìn wọ́n á ní ṣíṣe ìlàjà pẹ̀lú ìṣẹ̀dá. Nǹkan tó pé ọdẹ náà ṣe ìlàgbà ibìkan àti n bá dé wọ́n á ní kí ló wà lọ́wọ́ rẹ̀. Wọ́n jẹ́ pé ìwàásù yẹn sink wọ̀kan wa ẹ jẹ́ gbàdúrà ká sọ fún Ọlọ́run ràn mí lọ́wọ́. Olúwa mo fẹ́ dìde lóòótọ́ mo fẹ́ dàgbà nípa tẹ̀mí. Ọlọ́run ràn mí lọ́wọ́ gbàdúrà sọ fún Ọlọ́run ràn mí lọ́wọ́ fa ọwọ́ mi sókè jẹ́ kí n lè ṣẹ́pàṣẹ́sẹ̀ fún wọn láti mú mi dàgbà. Ní orúkọ Jésù Kristi Olúwa wa bàbá wa wẹ́ ń gbàdúrà. Mú mi jinlẹ̀ púpọ̀, gbé mi sókè gíga, fún mi ní ọgbọ́n sí i nínú ọ̀rọ̀ mímọ́ rẹ̀. Olúwa Ọlọ́run Olódùmarè, ayọ̀ fún ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ ìgbàlà tó rán sí wa ní ọjọ́ òní yìí tí í ṣe ọjọ́ Olúwa ìkíní nínú ọdún 2020. Ayọ̀ pé ó rán bàbá wa lọ́wọ́ wọ́n fọ̀rọ̀ náà sí wẹ́wẹ́ ó sì yé wa ó wọ ọkàn wa sì gbọgbẹ́ lórúkọ Jésù. Olúwa gba àyàn àtọpẹ́ wa. Àwọn ẹni tí Olúwa bá fẹ́ òun ni Olúwa máa ń gbà níyànjú tó sì máa ń bá wí. Ayọ̀ pé ó rán ọ̀rọ̀ ìyànjú yìí sí wa ní òwúrọ̀ yìí lórúkọ Jésù. Olúwa gba àyàn àtọpẹ́ wa. A ti gbọ́ ọ̀rọ̀ rẹ ìwọ tí ṣe Ọlọ́run ọ̀rọ̀. Bíbélì wípé ìwọ ni àjàrà àwa ni ẹ̀ka. Oje tó ń ṣàn lára àjàrà náà ló ń ṣàn lára ẹ̀ka. Bí a bá yára wa kúrò lọ́dọ̀ rẹ àwa kò lè ṣe ohun kan. Jẹ́ a fẹ́ tẹ̀síwájú a fẹ́ dàgbà a fẹ́ kí o gbé wa sókè a fẹ́ kí o ràn wá lọ́wọ́ ní 2020 yìí kí ìgbé ayé wa àti ìgbà wa àtàkùn wa kó yí padà sí ìrẹsì ọ̀tun. Kí àwọn ènìyàn tó rí wa ní àná kí wọ́n rí ènìyàn tuntun ní ọjọ́ òní lórúkọ Jésù lọ́fẹ́ àtàgbà ti ṣe yìí Olúwa gbé wa wá. Àwọn àgbà yìí wá tẹ̀ wípé ọmọ tó bá ṣípá òní òbí ẹ̀ ń gbé yìí tó bá pàápàdé kò sí bí a ṣe lè gbé. Ǹjẹ́ àbẹ̀bẹ̀ lórúkọ Jésù Kristi Násárẹ́tì pé kí Olúwa kó ràn wá lọ́wọ́ ní òní kí a lè dàgbà nípa ti ara kí a dàgbà nípa ti ẹ̀mí kí a sì dàgbà nínú ẹ̀mí mọ́ rẹ ọkàn wa èrò wa kí ó di ọ̀tun sí wọn Kristi lórúkọ Jésù Olúwa ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa ṣe bẹ́ẹ̀. À ń fẹ́ kí ó fi kún fún wa gẹ́gẹ́ bí ìlérí àtọ̀ rẹ pé lẹ́yìn tí a bá ti wá ìjọba rẹ àti òdodo rẹ àwọn tó kù ó fi kún fún wa. Jésù èyí tá à ń lé kiri ṣáájú ni tí ó yẹ ká fi kẹ́yìn lórúkọ Jésù Olúwa ṣí wa níyè lówùrọ̀ yìí ọ̀rẹ́ tó lọ sọ Olúwa fi ṣí wa níyè jẹ́ kí ó yé wa Olódùmarè jẹ́ kí ó dàgbà ní ọkàn wa jẹ́ kí ó fún wa ní ìtara láti wá sí jẹ́ kí ó fún wa ní ìtara láti ṣí
fà sókè jẹ́ kó fa ní ìtara láti jẹ́ ọmọ rẹ̀ tòótọ́ tó bẹ́ẹ̀ tó jẹ́ pé àwọn tó kù yóò máa tẹ̀lé wa lórúkọ Jésù Olúwa ṣe bẹ́ẹ̀ fún wa. à ń fẹ́ ṣírò ìbùkún wa ní òpin ọdún yìí, à ń fẹ́ ṣírò ìdàgbàsókè tí a ti ní nígbà tó di ọ̀pọ̀ ọdún 2020 lórúkọ Jésù Kristi kẹ́kọ̀ọ́ ní yẹlé lọ́pọ̀lọpọ̀ a sì máa yàn títí ògo forúkọ rẹ àbàbà tó tún lè fún Olúwa tó gbọ́ wọn ṣe Olúwa tó nù wọn ṣe kankan rẹ ni wọn má jẹ́ ó gbẹ àti àwọn àti àwa mú wa dúró mú wa délé ògo a sì máa yàn títí ògo forúkọ rẹ tó ti àgbàdúrà tí a tọrọ kan wọ̀nyí ní orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Àmín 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 lórúkọ Jésù àmín. ẹ jókòó ẹjọ fún ní ìṣẹ́jú méjì péré á pé màmá wa kán máa bọ̀ kán wá sọ̀rọ̀ yìí màmá tó lọ́rọ̀ rí ẹ ṣe màmá ní ìṣẹ́jú kan péré làwọn máa fi sọ̀rọ̀ ẹ̀rí àwa gbàdúrà fún wọn. Mo dúpẹ́ Jésù ó ṣeun. Mo dúpẹ́ Jésù ó sọ̀rọ̀ mi dayọ̀. Mo dúpẹ́ Jésù ó ṣeun. Olúwa mo dúpẹ́ o. Hallelujah. Olúwa mo dúpẹ́ o. Hallelujah. Amẹ́ríkà mo dúpẹ́. Nàìjíríà mo dúpẹ́. Dágúndúró mo dúpẹ́ o. Olúwa ṣeun. Mo síìkì. Kó nágbára. Olúwa gbà mí là. Mo dúpẹ́ o. Mo gbẹ̀dọ̀ wá dúpẹ́. Tí mi bá dúpẹ́, mo ṣe ọ̀nà yóò mo dúpẹ́ mi mọ́ rí. Mo wá dúpẹ́. Olúwa mo dúpẹ́ o. Bàbá mi dúpẹ́ o. Ẹ̀yin Jésù lógo. Ògo f'Olódùmarè. Bí màmá ṣe sọ̀rọ̀ ẹ̀rí ẹ jẹ́ ká ṣe àwòkọ́ṣe lára bí màmá ṣe sọ̀rọ̀ ṣe tó ṣókí ni torí tọdún yẹn á yàtọ̀ tí ẹ bá lọ́rọ̀ ẹ̀rí ẹ kọ́kọ́ lọ rí bàbá awẹ́nà ẹ sọ wọ́n á dẹ̀ summarize ká tó máa dá sí gbangba láti wá sọ Olúwa ràn wá lọ́wọ́ ẹ jẹ́ ká dìde ká gbàdúrà á pé bàbá wa Awólọ́wọ̀ mo gbàdúrà fún màmá ẹ jẹ́ ká dókòó dìde. Bàbá wa àti Ọlọ́run wa a yìn ọ́ a gbé ọ̀gá torí pé ẹ ṣe ohun ńlá fún ìránṣẹ́bìnrin yín wọ́n wà ní ipò àìsàn ẹ̀yin sì fọwọ́ tọ́ wọn wọ́n wá síwájú yín láti wá dúpẹ́ wọ́n sọ wípé bí kò bá ṣe ẹ̀yin Ọlọ́run tó wà nípa tiwọn kí ni Ísírẹ́lì àwọn ọba máa wí adúpẹ́ pé ẹ̀yin wà nípa tiwọn aláṣepé lẹ́yìn Ọlọ́run wa ẹ ṣe ohun gbogbo láṣepé ní àgọ́ ara wọn ẹ̀jẹ̀ rẹ tó ta sílẹ̀ ní Calvary tó ń fọhùn títí di òní kí ẹ̀jẹ̀ náà kó máa fọhùn ìṣẹ́gun sínú àgọ́ ara yìí àìsàn yìí kò ní padà wá bẹ́ẹ̀ ni yóò rí ní orúkọ ti bàbá àti ti ọmọ àti ti ẹ̀mí mímọ́. Àmín. Ẹ jẹ́ ká gbàdúrà ẹgbẹ́ ọjà bá fíl fọ́ọ̀mù yẹn ẹ dá padà fún sísítà tó fún yín o àǹfààní wà fún wa láti sọ irú iṣẹ́ tí a bá fẹ́ ṣe nínú ọgbà àjàrà Ọlọ́run irú iṣẹ́ àwọn tó ń ka ọ̀rọ̀ Ọlọ́run ẹ lè kọ síbẹ̀ léèrìdà ẹ kọ síbẹ̀ àwọn tó ń ka ọ̀rọ̀ Ọlọ́run ìbá níṣẹ́ tí ẹ fẹ́ ṣe tí ò sí inú lísì yẹn ẹ̀yin ẹ kọ síbẹ̀ fún wa ẹ jẹ́ ká gbàdúrà a máa ṣe sí ìjọ apọ́sítélì lẹ́yìn tí a bá ṣe oore ọ̀fẹ́ tán ẹ jẹ́ ká dúró alàgbà tí a ní àwọn ọ̀nà máa wá sí wọn ti lọ ok ẹ jẹ́ ká gbàdúrà ǹjẹ́ kí oore ọ̀fẹ́ Jésù ti lọ fẹ́ mọ́ ti Ọlọ́run ìdàpọ̀ tẹ̀mí mọ́ kó bá gbé láti sìn àti títí láéláé àmín àmín lórúkọ Jésù àmín hallelujah mẹ́ta o hallelujah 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 ẹ̀yin Olúwa lógo ẹ ṣé púpọ̀ àṣẹ.